fà á tí Fúnkẹ́ Akíndélé kò fi dáhùn kíkí tí Tóyìn Abraham kì í lóde. Ìkíni ṣe pàtàkì púpọ̀ nílẹ̀ Yorùbá nítorí ó máa ń fi ìbọ̀wọ̀ fún àgbà àti ìwà ọmọlúàbí hàn ni. Ṣùgbọ́n tí wọ́n bá kí èèyàn tí tọ̀hún kò dáhùn tó sì gbọ́ ìkíni ọ̀hún, yóò ní ìdí kan ṣáá ni. Ohun tó ṣẹlẹ̀ nínú fídíò kan tó kárí ayé báyìí nìyẹn, níbi tí Tóyìn Abraham ti ń kí Fúnkẹ́ Akíndélé tí wọ́n jọ jẹ́ àgbà òṣèré, ṣùgbọ́n tí Fúnkẹ́ lejú pa tí kò sì dáhùn ìkíni náà. Nínú fídíò ọ̀hún, Tóyìn táwọn èèyàn mọ̀ sí Ìyá Ìrè ń kí àwọn tó wà níkàlẹ̀ lóde àfihàn fíìmù tí Ìyábọ̀ Òjó onítíátà ṣe lọ́jọ́ Àìkú nípínlẹ̀ Èkó. Bó ti dé ibi tí Fúnkẹ́ wà ló súnmọ́ tó sì ń pè é àǹtí Fúnkẹ́, àǹtí Fúnkẹ́. Ṣùgbọ́n kàkà kí Fúnkẹ́ táwọn èèyàn túmọ̀ sí Jennifer dáhùn, níṣẹ́ ló kọ ojú rẹ̀ sí ọ̀ọ́kán tó ń wòkè láì rẹ́rìn rárá. Kò sì dáhùn ìkíni náà bó tilẹ̀ jẹ́ pé ẹni tó jókòó ti dáhùn ní tiẹ̀. Nígbà tí Tóyìn rí i pé Fúnkẹ́ kò dáhùn, ó fi sílẹ̀ ó sì gba ibòmíràn lọ jókòó. Kí ló dé tí Fúnkẹ́ fi Tóyìn gúnlá gidi? Èyí ò ní ìbéèrè tí ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ń béèrè lásìkò yìí. Bí fídíò ọ̀hún ṣe hàn tó, tí ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ kò rújú rárá. Àṣírí ohun tó fà á tí Fúnkẹ́ Akíndélé fi lejú pa kò tíì hàn síta. Ohun kan tí ọ̀pọ̀ èèyàn tiẹ̀ ń sọ lórí ayélujára ni pé Fúnkẹ́ Akíndélé táwọn mọ̀ kì í sí onígbéraga. Wọ́n ní ẹni tó máa ń kó ọ̀pọ̀ èèyàn mọ́ra ni Fúnkẹ́ Akíndélé, àfi bí ìyá àbèjì. Ohun tó jẹ́ kó fi Ìyá Ìrè gúnlá gidi kò yé àwọn. Ṣùgbọ́n àlàyé àwọn míì ni pé àwọn ìwà tí Tóyìn ti hù sí Fúnkẹ́ tẹ́lẹ̀ ló jẹ́ kó jẹ ojú rẹ̀ láàrin èrò. Wọ́n ní bí Ìyá Ìrè ṣe máa ń fi fíìmù rẹ̀ sí àsìkò kan náà tí Fúnkẹ́ bá gbé sinimá rẹ̀ jáde lè má dùn mọ́ Jennifer nínú. Bákan náà ni àwọn kan sọ pé Tóyìn máa ń figagbága pẹ̀lú Fúnkẹ́ Akíndélé jù. Bẹ́ẹ̀ Fúnkẹ́ kì í ṣe ẹgbẹ́ rẹ̀ níbikíbi. Àwọn eré bíi méjì tí Fúnkẹ́ ti gbé lọ sí sinimá tó sì jẹ́ pé àsìkò yẹn náà ni Tóyìn náà gbé tiẹ̀ sí, pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó farajọ ìfigagbága tí wọ́n ní Ìyá Ìrè ti sọ nípa Fúnkẹ́ ní àwọn míì sọ pé ó fà á tí Fúnkẹ́ fi kẹ̀yìn sí lóde àríyá. Àwọn ìṣẹ̀lẹ̀ yìí ti pẹ́. Ọ̀pọ̀ èèyàn ló sì rò ó pé àwọn òṣèré méjì yìí ti gbàgbé nípa rẹ̀. Ṣùgbọ́n ohun tí Fúnkẹ́ ṣe yìí ló jẹ́ kí wọ́n mọ̀ sọ pé àárín wọn kò tí ì gún régé. Kí wá ló fẹ́ ṣẹlẹ̀? Ọ̀pọ̀ èèyàn ló ti ń sọ̀rọ̀. Kí lèrò tiyín náà lórí eléyìí? Ẹ máa bá wa fi sí abala àríwísí. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí gbọ́ wa. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.